runu ko ma tin bo ni ode yan Allah te wa ni po ode family se akuru mo to re awon fo yipo re ah oninu o mo me ni ti o so o si bole kenu mo to wa winda e pe le o ohun won ni wo lo si oko to le gbe lo to le ma de mo oko ti o moju olowo re ti won yo na gbare je elomi o tun rajo to kike yo tun da oko ti o pa o tan ti o wa le Salamu alannuri Abibi Muhammadi Anabi Muhammadu Rasulullahi Sallallahu alayhi wa sallam Muhammadu Miftahul Futuwati Saidi Muhammadu Yaumil Basira Kokizalu Anabi Muhammadu Sallallahu alayhi wa sallam Muhammadu Nuhule Aliki Wa huwa Muhammadi Azim al-Khazim ul-Kitab al-Jalalu An-Nabi Muhammadu Sallallahu alayhi wa sallam An-Nabi Muhammadu Sallallahu alayhi wa sallam Mu'ami Fuadi Ubalayla wa Tandami Widadul Imam al-Khashimi Mufahami Adabi Adi Ashiki Nabi Dikili Huwa idaka rifika mbili muhibi mutayami Muhammadu Mahmudu Muhammadu Amadu Muhammadu Mukutaru Habibule Mukadami Muhammadu Ta Akibu Wawa Mustafa Bashiru Naziru Ndaigamu Ayudaigami Anabi Muhammadu Sallallahu alayhi wa sallam Anabi Muhammadu Sallallahu alayhi wa sallam Anabi Muhammadu Sallallahu alayhi wa sallam Allah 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 Papa de Mawi Suleymanani Balada Mawi Suleymanani Odile Mawi Suleymanani Show Sulema na kau misikino mi, ala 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 ala. Me ba de Lusaki show Sulema na ni, me ba America Sulema na ni, me de Lulapa show Sulema na ni. Unity. Eka kani to ekwala mo bagu gamfura arare lo fe. Olorun fe ka jose a jose lori le. Ipe a le lo lototo ta ba la lo lototo ani bara wa se a le succeed e tori inu ajo se ni lagbara wa inu ka lo lototo ibe lo lewa o wa je ki olorun oba kodo mi ni a pada si pile hayatu re rakiba Pwenyo mi ya Ya Yohannes uteku robakun Ole bere mi olon oba Ebere olon oba yi Aledi kalakokun Minnevusin wahida Aledi alakakun Minnevusin wahida Oba woni oba toda yin latare mika Wakalakon Ase ita wukajela ye Bobones ye uta wukabi longisi ajo se ipile tin je ajo se jeyan o da wa po o da wa min nafsin wahida la tarada ma lolohun ti da gbo wa wa kala ko min ha zawjaha la tarada ma lolohun ti da hawa wa batha min umarijalan kafiran wa nisa la tara awon mejeji lomokunrin lo ti po repete omobinrin o ti po repete laye fife debi to fe de I just say yi Olorun da pada si pile pe eran ti pe bi te tin bo okan na jo ni Olorun wa fe ka mo pe unity yan dandani a le da se lori ile in wa so pe ayo anazu inna alaknakum min sakarin wa wa unda wajalina kunshuba wa qabila litarafu
Ole me Olorun oba ni mo da yin. Le Zakari wa un sa mo da yin la ko mo da yin la bo. So uba mo da yin lodo. Wa ko ba yin la mo si da yin ni idile idile. Lita arafu. Lita arafu. Ke de ba mara yin. Taarafu la ma fa so yi pe gbolohun lita arafu. Ase pe li tasarraq ke le jose e jose ni ko possible ile kan ni o wo hapu ibi kan lo bi o ti ma jade ti eni to bi jade lara re lodo re ti eni ti hapu wu lodo o te ti o baba se ko le lafani ki hapu yo wa eleyi no ni lafani lati gba obi ti ara le to ba lohun o ni baro ko se we usu laarin ilu o si semi o jeun o je si wa laarin ilu eyin ilu ni o je tin wa gbogbo ta wa fi laju o wa ninu boro olorun lo ti fi han patara le ataroko ejo se ni musu wal badir kana olomaka min ayati kudrati eja raja this bugo yo gbo mi wal baru wal baharu faidun min hato ya o wa du olofa la nfile ato irushapa o wal washu majada o والموجو كبر والهوت ناجاو والنمل تحت صخور سم قدس والنهل يعتف حمدا في خلايا الادي بوكوري ما تنرو افا تي سوا سيكا تودي والناس يعصون وجها Fayes toro kabesi wala budu yasa wa rabbi laysa yansau amin wala budu yasa ero meji na lo ni de adura jujuju eni aye re o da papa ko be lohun eyin ya pa ti ati jo ma wa ni bi tẹsi ma isesi wa ni bita wa yi tẹti ma sesi wa teyin ba se ba ti ma se alejo mi o ni gba nkan mi se mayin la asalatu ala nabiyil karim sallallahu alayhi wasallam gbogbo adajo baba nabi sadigbon alayhi wasallam ko jayo mba nabi jake dada sallallahu alayhi wasallam na baba ta wa pe ti olohun oba lo kan won da o fe ka farabale jo tori tolohun adura si lo gbade bi to gbade yi se be ni ko le ba ma gba lo a se foni le kara ye be lohun gbogbo ẹda to ba debi ti kabiyesi olofade ati awon ekegbe won to ba leru ko ri n to le laye ri ni eni ti o ba da fun leru iba ki lo le se tayo koku eje ka farabale nitori tolohun eje farabale koda ti won ba gun o to le ma face oro pelu ife to ni to fi wa bi mu mara kadu ati enu le ba gba adura la wa se adura si ni ma je mu hudurul qal boyo ba be lohun okan re gbodo wa ni waju olohun afa se dal qur'an insin pelu yam ya rufa ati amanke baba wa olofa a to pinpin daniel ayin o ya gbugbu awon loba loba o ti mo tin pe o si now wa bi ulama il amilina bi ilmihim
وبيل أولياء سالمين من الدعوة. كم يسير فا؟ وقبي أني يا مارون سوى ديو لون. الله. تقبلنا كا فلون. Et y'a un loup, il y a un coco. Un toku à coco à n'y a tiba bada. N'y a pas à rien à moi pour l'eau long, au long mètre du daru. Amen. T'en sais où zengo? One baba, me kilo de. One go pointin d'un way, ou tu koja, ou y'a un mania. Ou tu dis, miss your long. Ejo iyin o dai wo le o Qur'an kin kin o dai wo le o awon ni bọlọn ti si awon yi kọlọmọ lawon kọlọmọ lohun o se mo amen ejo e dakun te ba ti si ami otito baba ni aniyan elekeji ta won da siwaju Olorun ani dukia to po ama dukia awon akoko ni lu ofai kono mo je orun mo won loju amen labi ojo bi na ni o odi meji eketa sama galo to ama ti o ba sirawo atorun atosupa ani goju oke kila ma wo ni sama yo kan ma je sama lasan ni baba ti je oba yi awon aso dabura lawon olu omo kan tolorun fi ta won lore olorun ma je won owo ku amen eleketa nu pe ki won ma ga ki ogo mo fo ma ga aniyan keta nu won la niyan awon elekerin iyan sa ni ma be ko mo ni bi titi nri direct abi indirect gbogbo bi ti olorun ti nbu awon lasiri olorun mo jebe o parun amen gege bi owe kabiyesi olorun fun mi abi ko fe ni ti o fun mi gbogbo ona ti awon ti rowo mu olorun mo jebe o di amen owo tan lo fuja odo sonu beyin o ba ti je bi tin je mo iwa kiwa loku ti mo wu enikan yin si yago lona fun mo gesi ri se bo ti gun mo loni woni ko lo mo sa won de ni ana amen odi merin awon la ni yen lekarun gbogbo awon oba nla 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 ori ade loni jima ti lu won fi an yo yi se wa da lu won le lati wa dun awon ninu ibanu je olomo je wo lu won amen mo si je o ba awon na amen baba ni ko mo lori oba gbogbo kan rin kan rin eyan nla nla te wa ye awon si nte fi nje eyan ma je o parun lara yin amen kabiyesi wa de lade pa won o je banu je fo bi awon gbogbo ntan bi mo sian ni banu je amen gbogbo nto di ma won tan fi njo lofa lotori yawo lori o ton pe mu die wa na kin ko ka die kin ko ka die ka ma se die de bad mba ti wi mo si nkan mi ma ma komi baba wa labi aniyan baba olupo ti ajase epo kabiyesi baba olofa le ni sesin anda niyan ah kan be te ba kun opo mo jemo ori jemo le buru eyo won lo toto e wa ni gbogun an to wa o wa ma to tobi nuna to wa ni ododo mo ki ogun an to wa olabosi nunu
Olorun gan o sa won kan lesa ta gboro baba wa gba obe lerin a bi si o tilu erin ile e ri bayi nisin loni oro yin o ni dojuru amen e ni pare baba oluwo baba bi si o Baba Oluwo Eh Abi o Eh ni pare Kabiyesi Won ti o dun meju ni kin pe awon t'Olorun pe ni nkan lodo yin Baba wa lofa Ah baba ni e mo ti nwa yin Eh ni pare Baba Olusin ti Sanlusin Gbo mo ti mo nka yo on first class oba niyan o Call him akwe bi gbe nkan mi ajagbe ja mi o Eh ni pare Leader Ayo kokan le yan ti ni leader Baba wa oba ekuto di mi se pari wa si la fi won joni ni Baba wa olojoku Baba wa nigbana enu mo fe pe bi nje da ko won Fatima Baba wa Alaho mo ran ro ika osun Ana gidi si alofa Ere ga lo gba yawo moran ro mo lomo tin je moran ro Baba wa Oni koko ba nko mi wa dakun Baba Olu ti o de faro Baba Olu bere E dakun won mo ko bo die ni Baba wa fajitide Baba wa alatada Awon na ti debi onukoko be ni won ti wa nbi olu ti odo faro atopinpin olubere won ti wa ni bi baba wa ti owa ti ota e gbaju Gustama ke won gbe oko yin wa ba mi Allahu akbar Bi kini kan ba dori kodo bi tin ri aye ni ri orun Alhaji Omosun Situ National Chairman for Alliance National Party AMP Enaro National Chairman yan ni gbogbo Nigeria Omo ofa tin fun ni National Chairman fun AMP ni gbogbo Nigeria awon National Chairman O na ko re wale be ni ejoko Baba wa Chief Olugbe Abisam Baba Yasin National President wa Baba Makama Baba wa Chief Taoshitu Are Taoshitu Jagumolu Baba Adebi Baba Adereji Edakun mo fin ki gbogbo wa to ko ba tin debi atuma pin ibi ti irina mede ni mo soro de ma binu tori Olorun baba se lu mo ki gbogbo yin joye e ku se lu pelu kabiyesi eyin gan le sojo bi loni e lo ma po yin gboro mo ti so fun yin ka to bere a wi fun ni ko to da ni agbajakadi ni A fe se Yasin nisin. A fe se Al-Qur'an. Baba wa Olato. Ti a wori. Mo wa laafin ti mo se wa si dago meji ale te je nku oboro.
mo ki baba olubere owa mo ti ki won ah baba olora ajago mo ti ki won baba oni o ti oke oke aba baba ti magaji lati odo baba laafin oyo nisin bayi baba olofa yin nikan le mo te nfe n te so fun mi ni koro ni mo so o wa ku n te le so fun mi atola ilahi te ba lo mo enikan tan iro lo pa ibi to fe ko ri mo lo ri mo awon mo ra o bi karamati kolukalu ko da niyan ti e na baba olofa eyin le mo ro te fe bo lo nso e ba so kekan ni bismillah bo lo wi atola ilahi umrahu bi karamatin bo lo wi bi rizqin wa izin kull waqtin wajaddid wona da ti e na ilahi umrahu bi karamatin bi rizqin wa izin kull waqtin wajaddid atola ilahi umrahu bi karamatin birizi wa izin kulla waqti wajadidi bizike wa izin kulla wajadidi atola ilahi umrahu bi karamatin popo ola kabo birizike wa izin popo ola kabo waqti wajadidi birizike wa izin kulla waqti wajadidi my lord orilo ni se atola ilahi chief amoye of allah umrahu bi karamatin wi dada rizqi wa izin ku waqti wajad awon tin yo ba nabi o tin bi ni atola ilahi umrahu iya lu ni jade ba olori olofa rizqi wa izin ku waqti wajadidi echoko birizike wa izin kulla waqtin wajadidi alaju aisha alashir ato ilahi ewa kiwa nibi omurahu bikamatin atokipe won gbodo joko lai dewaju mi nibi birizike wa izin rector ko baba ya mi no kulla waqti wajadidi rector baba ya mi ni birizike wa izin kulla waqti wajadidi white popo ola eh eh ejun wa ki wa sibi won e ma bo wa bo lo wi atola ilahi koni ku seyin umrahu bi karamatin okurin birizike wa izin kulla waqti wajadidi onkulolada birizike wa izin ojolowo kulla waqti wajadidi onwaji kabo kabo atola ilahi koni ku leyin ma umrahu bi karamatin eya fun kulola kan debi rizqi wa izin kulla waqtin wajadidi birizqi
wa ese ola wa kete wa jadidi e je ko ya yin ki won lori pe ola ilahi amrahu bi karamati bi riziki wa izi kulla wa kete wa jadidi bi riziki wa izi ana gugu awa ola wa kete wa jadidi Rahman Rahim Alhamdulillah Rabbil Alameen Ar-Rahman Rahim Maliki Yawmiddin Iyaka Na'budu Wa Iyaka Nasta'in Ihdina As-Sirata Al-Mustaqim Sirata Al-Ladhina An'amta Alayhim Ghayril Maghdubi Alayhim Wa Ladh-Dhallin Amin Ejekamakelo. Ama ejibin daju. Eyan meji meji ki won di meyo kan. Koda to ba yo eyan meta le. Ki eyan meta o di mo. Nisin pelu office mi. Gege bi chief imam fun of our land. Mo invite Sheikh Hasanu Sheikh lati ba wa soro Olorun. Gege bi alakale eto gege bi alakale eto lati ba wa soro Olorun fun ogbon seju tori ati mura jimo bismillah a'udhu billahi minash shaitani rajim بسم الله الرحمن الرحيم وبه نستعين رب زدني علما امورا تي في باكيله ني علاجيوا عبد العزيز بوكويه وله وايز يا مكربك الذين كفروا ليثبتوك Awo ya kituluka Alhaji Aziz Bukoye Awo yukurijuka Wayamukuruna wayamukurullahu Wallahu khairu limakiri Ashamusu walbadiru Wana olomaka Mini ayati kudirati Eja Alhaji Aziz Bukoye gbo mi wal baharu faydun min khataiyahu o wa du olofa la nfile atoyru shabao wal washu majadao wal mauju kabarao wal hutunajao وَنَمُلُ تَحْتَ أَسْخُورِ سُمِّ قَدَّسَهُ وَنَالُ يَعْتِفُ حَمُدًا فِي خَلَايَاهُ Alhaji Bukoye mo ti naru afa ti se wa asike to de وَنَاسُ يَعْصُونَهُ جَهْرًا فَيَسْتُرُهُمْ كَبِيسِ وَالْعَبْدُ يَسَا وَرَبِّي لَيْسَ يَنْسَاهُ آمين وَالْعَبْدُ يَنْسَى وَرَبِّي لَيْسَ يَنْسَاهُ سَنُشَيْخُ سُلْطَانُ رَاهُ تُدِئُ كُلَّ لَعْنَامِ مُفَاسِرٌ سِرْطَانْ بَادِرَا تُخْرِجُنَا مِنْ سَلَامِ سَنُشَيْخُنَا أَنْتَ رَبُّ تَرُبُّ كُلَّ لِحَامِ حتى يكون كريما متي ربي سلامي مفسر انت مزن للخالق عند الأوام شاستنا بالعلوم قويتنا للأمام سولت كل صحبة
bi hikima ti wa fu ami asilana ya ilahi ayata uduna rami thumma salatu dawama lil musitafa bi salami sanu shaykhu titimale kikuma pa iyadawa mo fasti roti dimale alafi afu baba wa inna atayna bismillahir rahmanir rahim inna atainaka al-kawthar fasalli li rabbika wa nahar inna shani'aka huwa al-habita amin amin a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim amin amin Allahumma salli ala sayyidina Muhammadin amin wa ala alihi wa sahabihi wa sallim amin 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 alhamdulillahi rabbil alamin amin arrahmanir rahim maliki yawmiddin amin amin baba kabiyesi kabiyesi eda ko tori olohun tori olohun Eyo nda fun mi kin bere akramakumullah lati bi tolorun ti bere be ni nibo olorun ti bere nibo lo ti bere baba o da won imam ni ko si le ye wa si nbe lo quran be o baba le gbogbo nkan lo to be ni ama to ba digba te ba koro tin na si waju olorun e to leyin imam e wa to leyin imam subhanallah ko ti wi inu alquran na mi koda lal qiyama Tawa tun dal kiyama imam ni ando tun saaji ta won le lo Masha Allah edakun e yo nda fun mi kin to bi Olorun se to baba la won yo nda be ah baba wa imam ofa adam Allah hayatu afisa Allah wa nasra'u amin afa wa tin kokon se won dari eto lekan ki joko ma gba re beni ton je ki joko gba re lataro akramakum malikari baba da ko yin won wa ndoka won kokan tan je oluwo nle yi bon baba sadua won lo mo so yin di ofo ti o se lu ofa ami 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 gbogbo wa la leti ta si moro a si moro a ma moro pojura wa lo ben baba e ma mo ofa afisa allah wa raa afa e tun so kini kan koda kin ma da wahala le ni o fe mu mi jade loju mi kai oni gbogbo ti jo fa iru imam ofo pe meji se o to wa gbe kun be oni gbogbo aye e mu ru imam ofa meji wa wow eni ta ti wa ni ru e meji sa wa to kele yin o lo laye laye nisin allah Olorun dakun ko dakun ko se suru. Amin. Masha Allah. Olorun se suru ko dakun. Kojo, kojo. Amin. Mo mo folo masaje mi yogun. Amin. Gbogbo n tolorun bo yen yen olomo ya yi lokan be. Amin. Amin. Ko sin tolorun ya yen ti o de gba pada. Beni. Olorun ba yan yen loju, ti o ba mo loju, yo pada gbojun. Yo pada gba. Olorun ba yan yen lala fi ara bi action. Lagbaja n gba pa gbese, olorun ba ya yen ti o ba bu yen yo pada gba. Banken toro ya wa ni won ni suroki won ara pa gbe atese mo won o ti le suroki ko lo ni olohun ya tele nlo ni la ilaha illallah olohun gba nto ya ni kai bolohun ba yan gba juma yo pada gba yo wa di ni jo won e tonon ma fo yo ma fo wa pada sibu soya ani gba to fi je lagbaje e mo e mo hun ni subhanallah olohun ti gba nto ya lo we mo won fa gbogbo nto lo nbo yanya pada bolohun ba yan lo mo yo pada gba ye omo tolorun ba yayan ko ni gbe yan eyan iye gbe omo na sin ni la ilaha illallah olorun dakun ma yayin ni gbogbo tolorun amin amin ko lo yo ndare ko bo yin yan amin amin iwa seyin nkan mo toro be fun aten to ba sa mi tin ba gbo ni amin amin edakun e ba nke sura ko soluware ayyakum allah ba ma gbalagba yi ti sa ni se be la sa fun imam ofa abisa allah eyin unu awon ti inu eni to lota ju laye nile yi nile yi to lota ju laye to lota ju laye nile yi naam mo mo fa ije kan kai o ma se o se o o ba kabiyesi ah
mo fa lota o so nikan ni so nikan ni so nikan ni otalala ni kini gbolohun gan otalala ni o ota ti ni bere ti elopin ni ama sura ko soluwe la ke fun iba agbalagba ti ma sa ni jo la sisa eyin te ma ke uda da ma wo be ba agbalagba ti sa nu olohun si gba wole inshallah Bismillahi Rahman Rahim Watini Wazaitun Watu Action finger le mana si won Watu tamana ko action finger Ayakum Allah atanpa ko ni jebe Beni Beni aika yi ni gbe awon are orilede wole oni nisi ile won ku Beni ni gbe gomina wole nisi ile gomina ku ni gbe sinito wole oni nisi ile won ku Action finger oni enasi momo fa bismillahi rahmani rahim watini wazaituni waturi sinina wadhali baladi lamini laqad khalaqna linsana fi ahsani takwim ثم رددناه أسفل السافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجرهم غير ممنون فما يكذبك بعد بدين ليس الله بأحكم الحاكمين بل ونحن على ذلك من الشاهدين أبا أنسى آمين لبيتا آمين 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 يا الله لا تروا بابا وإمام موفا شيو شيو لا تروا بابا وإنه بي شيو أفا وارجو شيو كاري قبوة يكانس of imams إداكم تريو اللون إداكم تريو اللون ba ma da ko yin lokokan bi mo ti toro fun baba imam mo toro be fe yin na mashallah masaba lu pe le yin na amin olon je pe fun ra yi amin olon je ajo pe fun ra wa amin afa wa all state olon je ajo pe fun ra wa amin olon nabi sallallahu alaihi wasallam la quwwata illa billahi al-aliy al-azim baba wa mole mole da gbo yin baba wa ori ade tan ama baba wa Oluwo of Iwo Kabiyesi o Baba wa Elese Igbaja Kabiyesi o Baba wa Olupo of Ajase Baba wa Elerin of Erinle Baba wa Olusi of Isanlusi Baba wa Alofa Baba wa olojoku Baba wa oni oro Baba wa olubere Baba wa olugbona Baba wa faji Baba wa oloho alaho Baba wa latada oni popo na Baba wa esa of ekokeode Eda gbogbo yin baba tin ba da ko yin ti re na ko Afoju di ko Baba wa ote ototo awori Wan gba ke wi si mi lenu ni o Olorun da gbogbo yin baba Ah eh almajiri to oda e ma fu to e sa inu ru fi be eh to mo gbo ko do yin ti wa mo ki baba Masha Allah iya wa iya gbogbo ofa iya wa olori laafin Allahu akbar mo wa dari awa sodo baba oloni ofuni baba wa kabiyesi alailua olofa ti luofa oluwo won ki san se ah won ni baba oluwo won ki san lo ah o mal baraka ti fenu ti melo la ta ma ti da mo oju eru to jowo e lo baba ka anawo bi en ta baba kerima God bless you, Bami. It's all best. Baba Olu, when I want to keep me, I don't care. I got to my own.
esi pe wale eyan to bayi olohun ni ko yin leyan ami ami baba kabiyesi oloni ofo ni kabiyesi o beyan ba le wi le meta ko ni buru fun omo kabiyesi o kabiyesi o kabiyesi o ko sin tan gbe bo ti o sin le yi ko sin tan gbe bo baba o ke o baba yi mo mu ofa e to won nu aso won pe ke wa lati lorin ke n wa gba tabaruki beni in to wu yin nu e to won nu aso won tun wo la eyin gege fura yi oro beni te yan so ah imo ma fa ge fun re oro eh amma e wa pe nikan wa pe wa soro to na wa mo re pe le se wa si lo fa ni bo ani owo gba senjide no e ma pe senji fa wa owo owo eh all right deyin ka gba senji baba wa lo fa abbe olohun bolohun ti je ah eh baba oluju awon ifi won ifi wa le ngba kan awon customer wa nu ben ben customer da gan be ba gbogbo tin jowo tun baba wa lo fa ato wa lafia awon ba kan ti ba yin si ni won para saku leyin won ni sangba won olo to bi won rara afa to ga ba nsoro won bayin tai lo to ko emi tun wa ntele yin bo tun ni so ngbo baba olofo wule ko ba lu are ni lo je won pada la ilaha illallah ni bi owo nina bi owo nina ah ogbo aroko yo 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 se barin ni aso mo ma nawo bayin ni ile yi wule ko ba wa ni o si mo bo nti mo won sa pada bi owo nina allah akbar awon to ba seku pelu yin nisin awon ta won na ntore bi tin ni beni beni tori ke abokin bara oshima bara bara nan da aka kama bara oshi an kama shi mala wannan karin magana ne ai sai ti gbausa imo ba ba ti gbausa rada e da kun jama'a tori olohun baba wo lover kabiyesi o kabiyesi en gan fura yin akade yan beni tori pe ilu ofa fun re akada ilu akada ilu ni baba o wa ye gbogbo akada akada lasiko yin allah imam ofa tuni akada imam ben waliyallah gbogbo ti won ja fa lo fa loni akada ma sha allah o wa ye awon akada olowo allahu akbar o yan won ti lo fa yi kan na alajiwa president gbogbo mo ofa alajiwa huma shehu wa najimu yasin alajiwa tayo si tu alajiwa kayo de adebi yi alaji walola ashur koda die mo anere dukwara eh alaji abdul wahabi situ pogba won tono nkan luwo le akandania allah akbar lasiku ni lu akanda lodo ba akanda awa kawin yen tolo nkan da ku won sile allah isoku soko o asbi yin rara no bo ti rinu o ti wa gangan nu bi lo ni si tohun iro lowo tin bele yi ko se nlo re hakan ni tin jododo oro gbenu mi so ben e si fi yeye ilu mi no mo fi bele on si be na ni ko lohun se ti ana be amen baba pabuke ja pabuke ewo ni goda teyin nu lai fogun ro mo do to yan lu pa ben ni ita tun ma se tojo mi loju naam baba se kere afin gbogbo eyin te ja kan do olowo wa wa e wa peju pe se kalu ko wa pa ola re mara bi gba ti o je nkan e wa kola kola wa afin la ilaha illa e wa pa ola yin mara bi gba ti o si nkan e nko bo e nkola yin bo wa fi gbe baba yin ni yi ni ayi bi gba ti o si nkan kan kai le fin gasi eh ni deni awati lai lai ami gbogbo eyin oloye baba lo fa mo kiyin aki baba wa yesa baba balogun baba wa ojomu baba wa saro baba wa salofa baba wa ati gbogbo ojoye mo kiyin o olohun won ni lala si era ke ban ke fati odidi kan fun baba wa kabiyesi amo ni ba ti ki en ti tori e kere ola niyan nu baba ateyin atilu olohun ma je gbona mara yin ami ma je kilu gbona mo ba ami ma je ko ba gbona malu ami
maje kilu oko toba ami maje ko bo oko tilu ami atoba ati lolo mo keyin sira yin ami no fati atakeyi aya kan pelu bismillahir rahmanir rahim asma fo wore boju ka to ke aya mi teni wa si ne wo le ni wa gba lole be wa si kini mi teyi wa mo fa oro oro eda ku jama turu olohun alfa taha bismillahir rahmanir rahim amin بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين آمين بسم الله الرحمن الرحيم الرحمن الرحيم آمين بسم الله الرحمن الرحيم مالك يوم الدين آمين بسم الله الرحمن الرحيم إياك نعبد وإياك نستعين آمين بسم الله الرحمن الرحيم اهدنا الصراط المستقيم آمين بسم الله الرحمن الرحيم صراط الذين أنعمت عليهم آمين بسم الله الرحمن الرحيم غير المغضوب عليهم ولا الضالين آمين إذا كبان سامي لميتا فن بابا آمين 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 يا الله ما كما وقولا في أجي مكيين بقو أولا ما جودا فنين جبا يلو Ogo Fatia baba lo lo fa won wi won ni 20,000 ngo ba yi baba ngo re ni ba yi san e ba san kan yin Allahu akbar abi baba baba wi ko le je Fatia yo sele Allahu akbar wa bilhamdi zil masha Allah mimma rahimi wa tasfara alright بما فيه من خير كثير وفي ديتي بابا ما فاتا انجا البركه ولا يي بابا لا جاغباني بابا لا جيجيني بابا لا غباجيني قران بابا لينا تغب قران تو كو غبا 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 رحمهم الله يا سيتو ولو بابا نو اه ايه بابا تي سان وبالحمد ذل مما رحيمي What a sufara ya olori ya san o ba le won gba won ro ben kan ba won san bima fi min khairin kathirin wa fi diyati e dakun je ma tori olohun gbogbo ya won gbelegbe be afa gba tajile adabi tajile mu'mini tajile arifina tajile muntakina gbogbo yi won be afa alimi se obulala seun olohun ma sa ba ke ogun agba amen e dakun sami dada amen بسم الله قل هو الله بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد امين اللهم ساجا سودادا امين اللهم كوسي اپلك امين ماجا سبو الله امين بابا وان دا يين لو اي بيري بي كلا سيري وا يين انت اسورو با نا كو ني وان كلا سيري با اي وا بابا و لو فا كان وان كلا سيري وا يين غان wan wa die baba woni wo oluwo allahu akbar olohun san ile san dada amen obo lofa ndan obo lofa won rowo yo nkan da si gbo nkan rorun woni killer si re wa yin kini awa wa lo awa abo awa abo awa si feran tule beni akere gba ndaleru ama ama se ri chaa oto ni keyin o tule oto ni ko daru eh ama wa di dada baba awa wa di a ri pe ope lopo loro yin Allah ope leyin ope te ma da fọlọ ife ilu wa mumilayayin pupo inife ilu o ti poju gbogbo ba to ba ko saya to ba ko ife ilu lekan iru baba bi o gbadun ku ni afayi ko ni sise to fi lo bọlọ Allah e ma miri ore yin si dodo o si dodo wa e ni ma se yin ke to won lala se insha Allah ara nte se nu en ke o le ka mo Eh le kama Eh le kama ai ma yeru e Eh le kama Melo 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 ru e Asiri e wa yin nso yi La ilaha illallah Ore te ta te mama Ida lam yakum marusinina mutarijiman Baba ben ba lo dun to pe Ida lam yakum marusinina mutarijiman Afai Baba to ba se pe oju eri te yen lo Ani lufadili wali hisa ani sametu utifula Baba ba lojo leni to ba ni ojo leni ju tin lo baba wa lo fa te ojo eriyan ba goju tin lo oh oh baba baba ta wa kagba re akun ati gbe akun ati gbe e a ro lo kan
ọlọ ni o gbadun nigba ilu osimi lasiko afọ gbadun nigba re taliko gbadun nigba re awọn olowo olowo gbadun nigba re ita lenu eko maru sinina mutarijima eni ti bi o ba ti simu anil fadili wali isani sammeitu utifula afa ni botilo kele yi won dagba to mo so lomode arobo na ni sin je wana tanfaul ayamu allah ina ta'uduha allah odo oju eri to gun ta wa nka pe lagbaja donde yes wa ma tanfaul ayamu allah odo oju eri to gun allah odi e hina ta'uddu a ma ke wo wala mutasita fi fihi inna ilma wala fadila allah odi oju eri to gun allah odi oju eri teni kan wa sanfani lara re afon sanfani lara re mimo sanfani lara re eni kan sanfani lara re wa ma tanfaul ayamu ma bo wa hina ta'uddu a alright wala mutasita fi fihi inna ilma wala fadila qala sallallahu alayhi wa sallam sallallahu alayhi wa sallam baba wa lofa e gbo ta nabi muhammad wi ni sallallahu alayhi wa sallam e wi fun wa oni ala oni bi ukum bi sharri nasi naam e je fun inuru alaburu eyan eyan bunu eni bi eni ipenu awon eyan qalu bala ya rasulallah awon sabi ni ta wa ko nanu oya oya ma so ta le ni bi qala anabi daun anabi daun man akala wahdahu allah eni tin sa daje aladajenu leyin ohun so atawon bi njo tin se wahala ta mori ta mori yere yan njo na njo tin se wahala ta mori oni re ni kan ba ye pe yun ba ni anything sadaje alaburu eyan ni alaburu eyan ni oh afa yi baba wa manaha rafdahu oh afa baba wa manaha rafdahu bi o batai lore family enikan ni ebi eni so oni han lara ara ilu e wo bi ore yin ti dodo mi ti mo si wa kin dupe re ti mo rida a si rida na la nda lo ni na won ti gbo o se dede ti jona o ti se dede ope hun wa ma tanfaul ayamu baby hina ta'uddu a wala mutazita bi fi inna ilma wala fadila anabi nka won nka ni nko re ni bi nka baba iwe ni bi eni bi eni tin eni aladaje ko se banle yan eni bi ni eni ti o mo je bi eni kan lo eni bi ni eleketa na waja lada abudahu allah gbogbo won tin be labere han won le mo han won le mo ni nko ni ra ba won kai nlo won lo eru ni baba gbogbo won tin be labere ko se pe fun yin rara ebe ra won ba le ku tin wa gbada awon won dahun awon ba le ku o ba le ku eh awon won dahun o ba le mo wule emi o ri bi o ba le ku ti yoke afini wa ma tanfaul ayamu hina ta'uddu a wala mutasita fi inna ilma wala fadila anabi muhammad ti da kembe sallallahu alayhi wa sallama eyo bi e bayo ba nabi dada sallallahu alayhi wa sallama baba e momo fa baba nda wa olorun ma da yin da kuku sheu e ti find you baba olorun Allah ma da yin da kuku I love you sir I like you gan keyan da denu bayi ko tun le pe yan wa fun ra won na pe mi won na yan si mi to se pe nkan kan na la jo nta be ni won tun wa bi mi lere pe send that card number si mi si pe pe kini kin send you way ko owo kini le mi oni abi kesi ba n tojo ke ba mo o o subo eh je akanti akanti lon lon agatula akanti abi ba da abuja be ba di abuja awi n bara won lo pos be ni imbara labuja pos ni a se sara ni se gan ma wori pos ni ni se na o ye ti mo akiramakum alkari baba mo ti bi mo se wa de ayi won ni won fe ke de bi lagun mesan won ni pelu gbo olohun a se ri o se ri be wa de baba imam mo ti de won e mo so palace mo da se ti don won le ah ayi mo yo so ayi mo yo so jo so lo eyin le pe mi lode eyin mo lo so mi ti lona poli a ba le jo ko ti mi ti lorun so mi ti la wa mo ti dada e ma binu ma lala wa awon mo pa yi mo ti so mi ti wa ma tanfaul ayamu mo
kina ta'udu a won wa de joko ti je joko ti je farabale won jo won lasimi lapo ni ye owe owe po yin nu owe po yin ah imamu baye banje ti gba banje gba baye banje ti gba banje gba oro yin ati taro mo do mo yin olohun nu so de he wala mutasita fi difihi inna ilman wala fadila summa qala anabi odakembe odakembe baba ala oni e tun gbo o una bi o ko bi sharri min dalika allah e je tun fun yin ro eni to tun je ni bi ju yun lo ohun tun buru ju ta kokon lo nje ta ni era ku jama qalu bala ya rasulullah woni re anabi afa gbo afa gbo qala anabi down oba down man yabghadu nasa wa yabghadunahu allah oh oh afa yi ẹni tí ń bínú àwọn èèyàn rẹ̀ bínú àwọn èèyàn ẹ̀ táwọn náà ń bínú ẹ̀ la ilaha illallah ń bínú àwọn aráàlú ẹ̀ ẹni tí ń bínú àwọn aráàlú ẹ̀ táwọn aráàlú ẹ̀ ń bínú ẹ̀ subhanallah orí bìrin sí baba kò síbi tí ẹjí lọ́fà tó mọ kí wọn mọ kíkà bí èsì ń bọ̀ kò síbi kan lọ́fà tó kú tọ́ sẹ́kù lọ́fà tó fẹ́ rí kò wá sẹ́kù lẹ́kàn lọ́fà tí ọmọ bùkátà yìí gbogbo bí wọ́n bá kù sí tẹ́lẹ̀ kan ọba bùkátà yìí ebi nípa wọn ebi ni káyì bẹ́ẹ̀ bá ti nẹwọ́ bẹ́ẹ̀ ní sin wọ́n sẹ́nu kẹ́mú ọpẹ́lẹ̀ ń dá lọ́wọ́ yìí ọpẹ́ ni ẹ̀dúpẹ́ sọ́dọ̀ wọn náà baba wọ́n fẹ́ kẹ́ ẹ ṣe bí ìjọba nàìjíríà náà á bọ́ọ̀mù ìjọba nàìjíríà rí báwọn bá fẹ́ dúpẹ́ pé nàìjíríà pé kẹ́ni kan tán pè ní dìbẹ́tẹ́ dè wọ́n wà láwọn múnú àwọn ẹlẹ́wọ̀n àwọn sí yàn lẹ̀ àwọn múnú àwọn ẹlẹ́wọ̀n àwọn sí yàn lẹ̀ àwọn náà dúpẹ́ baba gbogbo àwọn tọ́lọ́ ti mọ́lẹ́ lọ́dọ̀ tiyín náà ẹ̀yin ni ẹ̀ sí yàn lẹ̀ lónìí allah àwọn tọ́lọ́ fi sẹ́wọ̀n lọ́dọ̀ yín náà ẹni ẹ si yan lẹ lóni alhamdulillah ona wele gba si wọn lẹ ọpẹ na ni anabi dasi na kila anabi tun wele ni sallallahu alaihi wasallam qala fima adaba bihi ummatahu ninu nta anabi ma fi ko awon jama re leko oni awsoni bil ikhlasi olohun fun re sasole fun mi o sasole fun mi pe gbogbo tin ba se ko ma je mimo fi sirri ni koko wal alaniya wala alaniyati ati ni gbangba ko ma je mimo wala adli fi rido wal gadobi mi ma binu ati gba yonu ki ma balance ara mi allah oro tin ba le so si yan gba tin ba yon tin ba binu ki ma so allah wal qasdi fil gina wal fakri ki ma se ni won tun won si ni gba ni ati gba ti o si wa ani afwa wa ani afwa amma salamani baba baba kabiyesi baba down mo fe ki won gboro mi ni man down baba down yin lo wa ana afwa anabi lo wibe anabi lo wibe olorun olorun sa so le fun mi ki ma moju ku amma so la mani fa to bo mi si fa to bo mi si tan sabo si fun mi fa to sabo si fun mi won try ko ya ga ma mi di olorun ogba yo olorun ogba anabi ni ki ma moju ku fun mi mo ki sa moju ku fun wa utiya man haramani allah eni to ki ngba to nbe lowo ti nbe lowo ti e ko fun mi fun mi ti ba ni ki ni lo ni ki fun kemi o fun wa usila man kota ani awon to ti jako lara yin won sare lo san won ba yin won sare lo won sa luru won ba yin won lo tala fa won ba yin won lo tinu atagun ko ba yin won lo tawon iya ti ma fo ti ma message ka ba yin won ba yin won ba yin won lo tawon alagadogoro agadagodo won ba yin won ba yin won lo taraju odo won ba yin won lo taradi mole loju aro won ba yin won gbe bo losan gan hoho won ba yin won wa lo ti court won gba lawyer afikale afikale o to ba yin to ba yin be allah o wa diti ju o le sumo yin mo baba e fa won mara ni le wa afi ke fa won ara duniya liman hiya fi yadai e fa won gadaban kullama kathurat ladai baba o ti diti ju se lawo le sumo yin mo won ni le wa afi ke fa won eyin le fa won kefo ni mark pe ndupe lodo olorun enu wa lo fun won ni nkan le e fa won ẹran sẹ si wọn bẹẹ ti pin raisi kọrọdọ tiẹn náà bẹẹ ti pin wo kọrọdọ tiẹn náà ẹran ní yàrá súnmọ ìyẹn ni wọn ra bíi mẹwàá kọ lọ fún wọn lọkọ kan láwọn ẹran tó jọjú. inú wọn dùn bá wọn bá ṣe ẹran jẹ. yálà ayílà. wà á mẹ́ta ayé mọ kí iná tán dùn á. alright. wàlá mu tẹ́sí tàbí dìfí iná ìlímọ̀ wàlá fọ́dílà. Anabi Muhammad sọ̀rọ̀ lọ́wọ́ sallallahu alayhi wa sallam wọ́n ni wà á yẹ kúnna sọ́mùtì fìkìrà
wa yakuna samuti fikran oni tin badake olorun olorun pa mi le ke bi badake kidake didake mi hun ko mo je ti ribo ni lo soju to ba lu mi si ji bayi Allah Allah wa nasari ibran men ba wo sun ko mo je tari wo ke mo fe si dada kan ni Allah anabi olorun pa won la se be sallallahu alaihi wasallam ona te gba te fi tu won won wa awon won beere e won olorun o fi won be o fi won si be won le ile yin fa o ile wa ni wo ti won awon wa ni yi mo mo kan be won se npade maye la ati de ya yen wa ditiju o wa ditiju si ala o ditiju si won la e wa fa won mara baba ni so kale mi call ayidu korini olorun mo ala albarke amin afa ayidu korini na dasi kilo wi oni man lam yas'ad fi baytihi man lam yas'ad fi baytihi lan yas'ada fi makani akhara la ilaha illallah man lam yas'ad fi baytihi lan yas'ada fi makani akhara baba oni gbogbo nti o ba sori re bi won ti bi ko sibi to de ma ko le sori re mani subhanallah subhanallah gbogbo yin olowo le yi pata e ma bo ba sota o e ma bo ba sota o eyin olowo le yi Eyin olowo le yi e ma bo ba sota o e bo ba re mi o e ma keyin so ba o eyin nipo le yi ma to nipo won kan ma keyin si baba re ma keyin si baba re o ma gbagbe ile o gbogbo nton ba won nupo laye ma keyin si ayin o ma keyin si ayin o tori gbogbo en to ba tori po won kan laye to ba keyin si be wa yi ti e tan kai won da ti en kan ko tabologo sabi abun waladi aro ma do ma pa le ke je ni ode ba gbogbo awon ma to bi ti en tan yi ta won na ba tun bi o tan yi ta won na ba tun bi o tan yi ba won na ba tun bi otan ye bolo ko ba se suru o de re aromodo mo pale keje ko si wahala ba won won ba ti ku se bolo pada le ba olofa won pada feriji won kaka nabi baba ofa iyeru okin olofa ma jo olalomi o ma bi sujo ko ija kati katakiti loru ofa ija kan ija kan tan ja lofa le olalomi soju ta lo se ijo won soju ebe lofa o soju poronu oko o soju lakan won kan unu oko ere ni lofa kale bara ni library kan unu oko oka ni lakan won kan unu oko iba soju oloko iba la won le olalomi omo gunugun ti mori ti modasa keru akala ti mori ti modasa kembeku olalomi ti mori ti modasa ala nlobe iyeru okin ti mori ti modasa ala nlapa me si rora lami to be ba lami e ma je ka bi o jinre lapa mi iyeru okin olofa abidi yomeni okin olofa lolofa okin olomo lolomo gbengbele ku ara yobu so ma ti mu lona lati mu lologun asayin mo pe asayin mo kin ni dori agba kodo nle olarun mi o ma bi sujo ko okan ni kin meyin lawa ko won lo le dokun be ni o le dokun ko le dokun okan ni kin mu agunta wa ko won lo le dosa be ni o le dosa okan ni kin mu malu dubo lojo wa ko won lo le dakun ofa le olorun mi o ma bi sujo ko ija kati kata kiti lo ofa o lo si ofa o ma le ofa ni fowo e ma ka omo bibi ni won tan ba ni owo tan ile ni won fi ko lo ja brother yeru okin olofa bidi yo meni wa ma tan faula ayyamu hina ta'udu all right wal amtazida bidi fi inna ilman wa la fadila ara duniya limani ya fi yadai all right adaba kullama kadurat ladai ha idha staginaita an shay'in fad'u all right wa khud ma kunta muhtajan ilayhi toy ara duniya bani limani hiya fi yadai all right adaba kullama kadurat ladai inso kale bo inso kale idas tagineta araduniye araduniye limani hiya baba fi yadai ayo mo fa ninu olowo un adaba kullama kadurat ladai baba olomo sajari idas tagineta mo ko nbi owa won okunrin yi araduniye araduniye ya so kale sinu araduniye baba mo mo fa e gan oro oro ni araduniya yo ko bo wa se wa se yo ma mo ra bo ko wa se wa se ni araduniya araduniya nte na gbara gba yi o araduniya o ti mo na ofa ni ha ore mi araduniya liman hiya fi yadai ore mi ni pupo adaban kullama kadhurati pupo awon lo mo su 10000 awon lo mo su na mu wa fun wa pe 10000 ye awon okunrin olomo osu 10000 kuma allahu akbar olomo aduniya edako je so kale limani hiya fi yadai to check ina lo gba won bi
won ti ekiji do ara duniya limani baba baba fiya de yi ai du ko ri ni soro lowo e ja soro re ka ma lo le baba wa man lam yas'ani fi baytihi en to ba sori re bi won ti bi la yas'ada fi makan akhara ko de ko mi ko sori re ma la ilaha illallah wa man lam yuhibbahu ahluhu wa man lam yuhibbahu ahluhu anyone about the fan are lay. Talk about the fan are lay. Baba. Your hip, but I had no. And the Kai. Baba, I love Baba, I love it. That came up into a long. Abandon. In Sokala, let's see. Asokala. Womando ya. Womando ya ya umaku. Do ya gadahu. And about the west till near Kone Lola. Ara do niya. Bantimo, we can fight Baba. Mando ya ya umaku. Mais about the west till near Tofu Nirari. Doya agada so la fonto una niyan be o ba ti lana ko ni loni baba be o ba ti loni ko ni lola ara duniya limani hiya fi iadei wala ope la siri baba ope ni adaban ope la siri baba kullama kathurati ladei baba olohun ni bo pe yin je o amen olohun ni bo pe yin je o amen emi ni mo bi wala emi ni mo bi bo me ni badara avi seyanani emi ni mo bi ojo ti lo omo mi ko wallahi mi omo omo tin fago omo mi ko wallahi mi omo ri olori bu omo ta enze egbe bu omo tin fago